Mo kí gbogbo lé pé a kú ojúmọ́ rẹ, a kú ojúmọ́ dùnú, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ṣe lógo ńlá jẹ́ fún gbogbo wa. Agbá lọ́yà dolú, àrò ní ni gbogbo ojú tó ń wò mí o. Etí tó ń gbọ́ mi, etí yóò ní di lágbá lọ́wọ́ Òrìṣòkè. Orúkọ ti tèmi ò yí padà, òjíṣẹ́ Irúnmọlẹ Ìyálóríṣà Ọya Ọyajùmọ Èjíkẹ fún láti ìlú Ọ̀yọ́ Aláàfin, olórí ẹlẹ́gbọ̀n Ọya of Ọ̀yọ́ State, àdáwọ̀ gbẹlẹ́bẹ̀ wa jẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lé o. Lórí tí a mú wá láàárọ̀ yìí ni pé àwọn kan ń bi wá lérè pé kí ni tí ń jẹ́ Ọya dolú gan, àti wípé irú ìbáṣepọ̀ wo ló wà láàrin Ọya àti àwọn òrìṣà yòókù. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Ọya jẹ́ ìyàwó Ṣàngó, bẹ́ẹ̀ ni Ọya jẹ́ obìnrin Ṣàngó tó sì jẹ́ wípé òrìṣà tí Ọya bá lọ́dọ̀ Ṣàngó, wọ́n ní òrìṣà 16 lọ́ya bá lọ́dọ̀ Ṣàngó, ọ̀pẹ sí ńlá. Òrìṣà 16 ni Ọya bá lọ́dọ̀ Ṣàngó. Lára wọn ni a ti rí ọba Ọ̀ṣun àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ṣẹ́kù. Ìbáṣepọ̀ wo ló wà láàrin Ṣàngó àti Ọya? Ṣàngó jẹ́ ọkọ Ọya, bẹ́ẹ̀ sì ni Ọya jẹ́ ìyàwó Ṣàngó. Ọya jẹ́ ìyàwó Ṣàngó. Àwa tún wò pé báwo tún ló ṣe lè ṣepọ̀ mọ́ àwọn irúnmọlẹ̀ yòókù àbáwọn òrìṣà yòókù. Lóòótọ́ la mọ̀ pé àwọn òrìṣà yòókù rọ̀ wá láti òdì ọ̀run ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Ọya ó jẹ́ ẹ̀dá kan tó máa ń parádà láti jẹ́ pé ó láǹfààní láti di ènìyàn, ó sì ní àǹfààní láti di ẹranko ní àbìkan. So nípa ṣe léè pé ó máa ń parádà yẹn, ó ní ọjà tó máa wá ná. Ibẹ̀ ni Ṣàngó ti rí láti wò pé ọmọbìnrin tó rẹwà yìí ń bo ló ti wá, mo gbọ́dọ̀ sọ ibi títí ń wá kó tó di pé Ṣàngó mọ̀ pé ṣe ẹranko ṣe ènìyàn lélẹ́yìí pé ẹbọra àlùjànnú gidigidi ni eléyìí o. Ọ̀rọ̀ pọ̀ lórí fífẹ́ Ọya o, ọ̀rọ̀ sì gùn lọ lórí rẹ̀, àti pé báwo ni Ṣàngó ṣe rí Ọya fẹ́, ọ̀rọ̀ gùn lọ lórí rẹ̀. Báwo ni Ṣàngó ṣe padà gbé Ọya sílé, ọ̀rọ̀ ń bẹ lórí rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan tí Ọya o tí ó fi jẹ́ wípé wọ́n máa ń pẹ́ gbogbo àwọn tó bá ń lé gbogbo wọn pátá ló fi ẹyin jú lé lọ, nítorí pé Ọya ò fẹ́ ẹ̀tàn, kò dẹ̀ fẹ́ ẹ̀dá kan tẹ́ pé yóò máa ṣe lára òun. Bí ẹ̀ bá ṣe ń ṣe lára Ọya, onítọ̀hún yóò lọ fún un lé o. Wọ́n bá jọ ń gbélé, ọmọ kúrò ńlé fún un. So kì í ṣe pé bọ́yọ̀ Ọya ò fẹ́ kí wọ́n kò fẹ́ ní kó wọn ò bá lé, àti pé kí wọ́n fẹ́ lóhun gangan ní wàhálà àti tọ́ya. So wọ́n mọ̀ fẹ́ yàwó lẹ̀ ṣùgbọ́n lè bá lé. Tó bá wá bá lé táwọn ìyálé rẹ̀ bá fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé àbùsẹ̀bùsẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti fi ọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé tí wọ́n lè parẹ́, àbí wọ́n ń wò pé báwo la ṣe fẹ́ ṣe báyìí, báwo la ṣe fẹ́ ṣe báyìí. So gbogbo wọn ni wọ́n máa ń lọ fún. Lára àwọn tí wọ́n faradà níwọ̀nba tí Ọya mọ̀ dúdúdúdú tí wọ́n faradà, àwọn ni ọba. Tí ọba jẹ́ ìyálé tí Ọ̀ṣun sì jẹ́ ìyàwó fún ọba. Àwọn méjèèjì náà ni ó jẹ́ tí wọ́n ní àfaradà fún, bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ni wọ́n gbé ẹlẹ́sẹ̀ láti jẹ́ wípé àṣìṣe padà wá, láti jẹ́ pé Ṣàngó náà òun náà lọ ṣe tí ó yẹ kí ó ṣe, tí Ọya náà bínú tó náà ti fi rá sílé rá, tó sì jẹ́ pé ó nípa láti jẹ́ pé ó la odò kọjá, tó sì jẹ́ pé odò yẹn náà ń bẹ ní odò ní àárọ̀ ìta ń pè ní river water, odò Ọya. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Tí a bá wò ó, ìbáṣepọ̀ tó dán mọ́ bẹ láàrin àwọn irúnmọlẹ̀ yẹn sí ara wọn, nítorí pé kí ni àwọn irúnmọlẹ̀ yẹn wọ́n máa ń bá ara wọn ṣe gan, wọ́n máa ń bá ara wọn ṣe gan, wọ́n máa ń bá ara wọn ṣe. Téyì bá fẹ́ ṣe báyìí, wọ́n jọ ìgbé ìyẹ̀wò láàrin ara wọn pé nǹkan yìí ó tó bá sì lè ṣe báyìí. Wọ́n dẹ̀ máa ń gba àmọ̀ràn láàrin ara wọn pé tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, ó sì máa ṣe dáadáa o, nǹkan kan. So àwọn nǹkan yẹn mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán kó wà láàrin wọn. Dòní àárọ̀ ìta bá wò àwa tí a jẹ́ ẹ̀yà ara wọn ní ìsìn, torí àwa ẹ̀yà ara wọn la jẹ́. Àwọn tí wọ́n jẹ́ òrìṣà yìí gangan, wọ́n fi àwa rọ́pò síbẹ̀ ni. Tá bá wò gbogbo wa yẹn, ìbáṣepọ̀ yẹn náà sì tún ti padà sí àárín gbogbo àtọ́jọ́ pé àṣìtúnjọ́ ṣe ìbáṣepọ̀ yẹn ni. Wọ́n wò pé àwọn kan béèrè lọ́jọ́ ni wọ́n ní kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹlẹ́gbẹ́ àti Ọya òrìrì. Tí a bá wò lọ, a ní Ọya dàbí Ọya jẹ́ ẹbọra, kò dàbí ó jẹ́ ẹbọra àti iṣẹ́ ẹranko ṣe ènìyàn, tó jẹ́ pé kò sí tí ó lè dá tó bá wù ú. Ọlọ́run fún ní agbára láti ṣe tó bá wù ú, láti lo ọlá bó ṣe wù ú. Tí a bá wá wo àárín yẹn lọ, ẹ rí i pé àwọn sábà àwọn ẹlẹ́gbẹ́ ọmọ náà, tá a bá wò á rí ẹgbẹ́ eléko, á rí ìyálóde, á rí gbogero, aṣáára àwọn oríṣiríṣi ẹgbẹ́ adéta, a rí wọn lóríṣiríṣi. Tá a bá wo ẹgbẹ́ Ọya náà, àwọn ni wọ́n máa ń pè ní ẹgbẹ́ oníyanrìn, ẹgbẹ́ oníyanrìn. So ẹ rí i pé kò sí bó ṣe wulẹ̀ kórí, ẹgbẹ́ náà ni Ọya náà jẹ́.
ẹgbẹ́ náà ni, torí pé tá a bá wò àwọn ẹgbẹ́ yìí ó ní ìbáṣepọ̀ láàárín àwọn àlìjànú, àwọn ẹbọra, àwọn oríṣiríṣi àwọn nǹkan yìí tó jẹ́ pé Ọlọ́run rọ̀ wọ́n wá láti òde ọ̀run láti wá jẹ́ pé wọ́n tún lè ayé ṣe. Ó tẹ̀ jẹ́ wípé ẹlòmíì lè lálàá wípé mo rédíò tí ń lé mi lọ lójú àlá, mo rédíò tí àwọn alálùfáà àbí àwọn wòlíì ọba tí wọ́n ní àwọn ọ̀tá rẹ̀ nu o, tètè mójútó ra rẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni ejò tá a rí tí ń lé ní lọ lójú àlá yẹn ó tún mọ̀ sí nǹkan mi lọ́dọ̀ àwa tí a bá jẹ́ onírúnmọlẹ̀, nítorí pé tí a bá rí ejò tí ó ń léyàn lọ lójú àlá ká mọ̀ kà kún bọ́yá ọ̀tá ká ti ibì kan wò pé bó ṣe rí yẹn gbà tó ní oréjò lọ bọ ilé kò láàrin yẹn o, lọ bọ ilé kò míì pé bọ́yá ẹgbẹ́ rẹ̀ jẹ́ ẹgbẹ́ elékò tí wọ́n mọ̀ sí tí gbogbo ayé ń pè ní olúmọ̀mí ọmọ aginjù ejò. So ìyẹn lè jẹ́ kí ó rí àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì lè sùn kó wò pé mo kàn sùn báyìí mo kàn rí pé ìjì kan wọlé, ìjì yẹn jà, ó ṣe gbogbo ó ń dá gbogbo inú lérú, ó ṣe gbúrúgbúrú aláyẹn dẹ́rù bà mí gan o. Aláǹdẹ àwọn èèyàn wò pé tọ́wọ́ pé àwọn alálàáfáà ni àbí wọ́n lè tú lọ pé bó ṣe rí aláyẹn o, tètè lọ mójútó ra rẹ o, ogun kan mọ̀ ìjà o, ogun yọ mọ̀ du ogun ráàkì lọ míwàá tí ó sì lè mọ̀ jẹ́ pé ìtọ́ bá dé nìyẹn. Tí wọ́n bá dọ́dọ̀ tiwa àwọn ni ẹ lọ bọ Ọya ní abẹ yẹn, a jẹ́ pé Ọya nìkan gbà lọ́wọ́ yín nìyẹn. Tàbí kó jẹ́ pé ẹnìkan ti ṣàṣìṣe sí Ọya, tàbí kó jẹ́ pé ó tọ̀hún wá láti ìdílé ọlọ́ya tí kò mójútó Ọya yẹn mọ́, Ọya yẹn yóò wá látẹ́gùn yẹn nítorí pé kó lè bá tètè mọ̀ pé òun gangan lòun wá. So tó bá wá látẹ́gùn yẹn, tó bá wá dídí ní gbàǹgbà tó ṣe gbúrúrú tó ṣe gbogbo ẹ̀, so wọ́n á wò pé ogun kan ló fẹ́ jà yẹn o, ogun kan ni o, tètè lọ mú kíní báyìí. Tó sì jẹ́ pé lọ́dọ̀ tiwa àwọn ò ní tú lọ bẹ́ẹ̀ pé lọ bọ Ọya o, nítorí bá mọ̀ tó fi rí bẹ́ẹ̀ yẹn Ọya ló jẹ́. Nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n á bọ Ọya, wọ́n á rí pé ìgbésí ayé àwọn ọ̀rọ̀ ọ̀rùn. Ṣùgbọ́n tá bá ní ogun kan ní jẹ́ ogun ìdílé ni, wọ́n tún ní Ọya gbóògùn yìí, Ọya gba epo yìí lọ máa fi oògùn yìí ṣe kíní. Á wà rí pé àwọn nǹkan tá a torí rẹ̀ lọ yẹn kò dínkù, nǹkan yẹn tún lé sí ni. So àwọn nǹkan tó máa ń fà ni pé ká mọ ọ̀rọ̀ àrọ́ sódì. Mo ní àpẹẹrẹ kó ní èèyàn mi kan tó lóhùn ní lálàá, ó wá lálàá yẹn ó ní ejò lóhùn lójú ran. Ẹnìkan wá jẹ́ bí oníṣẹ̀ṣẹ̀ wá bá òun bẹ̀ pé kí ló dé tẹ̀ ń lé ọmọ yìí ní torí ká lè bá àrẹ́jọ́ rẹ fi sùn náà la fi wá ọ ní wọ́n ṣá sọ àláyẹmí ní màágé kúrú. Nígbà wọ́n bá lọ tí wọ́n bá bọ̀, wọ́n padà rí wípé ọlọ́bọ eléko ejò tí ń lọ yẹn. Pàápàá jùlọ nígbà tí àwọn ńlá àlá yẹn, ẹnìyẹn jẹ́ onírúnmọlẹ̀ tó ń dálejò lóhùn lọ láàlá yẹn sí bí sísítà rẹ̀ kan. Sọ pé gbà tí àwọn ńlá àlá yẹn àwọn rí pé ẹnìyẹn sọ pé ọ̀pá ejò kan, wípé àwọn sì wá kí ọ sílé ni, ṣùgbọ́n kàkà kó o sí àwọn lálejò pípa ni ọ̀pá. Wọ́n wá bí àǹtí yẹn pé ẹni tí ejò pé báyìí bóun ló ṣe jẹ́ lóòótọ́ ni àwọn ṣẹ̀ṣẹ̀ kó délé kan, ejò yẹn dẹ̀ lanú àárín ọ̀dẹ̀ àwọn kọjá báyìí. Wọ́n là kọjá àwọn wá wò pé ejò. So àwọn pe ọkọ àwọn pa ejò yẹn. Níwà àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ wọ́n pe ọkọ yẹn jẹ́ mùsùlùmí, ó ní ìlànà ti tọ̀dọ̀ àwọn téèyàn bá pa ejò ìṣẹ́gun ni. Mo fẹ́ sọ fún yín pé kàkà kó jẹ́ ìṣẹ́gun fún àǹtí yẹn, ó padà di ìnira fún wọn ni. So nípasẹ̀ àlá lílá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ ṣe àkíyèsí dáadáa, ká sì mọ̀ tọ̀ àwọn tí wọ́n bá mọ ìtumọ̀ àlá nílànà àbáwáyé oníkálukú, nílànà Yorùbá wa. Àfirúnmọlẹ̀ bí oníkálukú, àròyìn ni wá o.